Mi o ma won mi o mo en to ni message yi
ṣùgbọ́n olúwa ní àwọn tó ni mẹ́sẹ̀jì ń gbọ́ mi báyìí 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 ibikíbi tó o bá wà wá omi wá omi wá omi wá omi náà náà kó o sí báyìí náà yàn sánà náà sàn ẹsẹ yìí dé náà wà nínú. ẹsẹ yìí náà yà gàdà náà sàn ó yà nà omi yà sókè náà sókè náà sókè mọ̀lẹ́kà yẹn ní òun lọ agbára tí òun ò fi jẹ tí òun fó didi ọjọ́ mẹ́fà ó dọjọ́ mẹ́fà lónìí tí ọlọ́jẹ ọjọ́ keje ìrìn àjò yìí náà wá sókè o omi tó nà sókè yẹn agbára tí à ń pè ní iṣẹ́ ìtura ó yá kó wọnú omi. ẹ̀ẹ́dì yẹn mọ̀lẹ́kà wà dẹnu ṣe wà náà ò ní. madalubi nga bàtà mali nà. Wọ́n dín sí nọ́ngà ọ̀gọ̀ àtòrí afẹ́fẹ́ àtàwọn tá a wà ń bí wọ́n ní àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn ní ilẹ̀ tó sùn yìí wà á rí i pé omi tó gbé dání yìí yóò nìkan wà á fi sanra máa yá ginú sábàdà. Wọ́n ní wàá wá ka sáàmù yí ọjọ́ orí ẹ̀ éèdì ẹ̀ ló máa kà sínú omi yẹn máa yí ginú sábàdà. Ó ní wàá ka wàá wá gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí ìtura ó dé bá mi mà yá náà ìgbà tààtà. Nà. Kúrò gbòǹgò bí àtẹ kúrò tó rírì. Rígi ni hídò ọ̀ṣiṣẹ́ adé. Rígi ni ẹ̀yọ kìsì. Náà dà ṣẹ́jọ. Gàdúwà gómi. Ngọ̀ wa. Járùbà gómọ tètè kó bá rì. Ó gọ̀ tó. Wọ́n ní àwọn kan ń wò wá lórí afẹ́fẹ́ báyìí. Wọ́n ní ibikíbi tó bá kó lọ wá omi pé kó gbàdúrà. Ẹni tí omi ń bẹ lára rẹ̀ tí ń fara nimi. Ẹni tí omi ń bẹ ní ara tí ó fara nimi. Mà yẹ ká yà sára. Màlí wo. Náà. Jẹ̀rú akọ́bí. Ní ìgbóná sáà. Ayé ìgbóná gbòógì títí. Wọ́n ní ọ̀gọ̀rọ̀ èèyàn ń gbóhùn wọ́n ń wò ó lọ́wọ́ ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ó fara tì tó mi ń bẹ lára rẹ̀ ló ń fi omi ara rẹ̀ gbógun tì ó. Ẹnáwó ẹ̀sàmí ẹni tó fara tì tí omi ara rẹ̀ ní ọ̀la. Àṣẹ jáde lórí pẹpẹ omi ara rẹ̀ gbẹ̀rẹ̀. Ná nágúná máza égúdà nazúgàbàtà nàbàdà. So wa o ni wa ri pe ibikibi to wu ko ti ma gbo o gbodo ka saamu yen ni ale si omi yen sinu omi to gbe dani yen ibi ko ba so da fe ati te gbe dani bi e ka saamu eji yin to ba ti wa gbagbe eji e wo lo mo masina he bata sila sila ti wa ko bi go sabadi go sadabadi ko mari good won ni a ri irin ajo yi tí a bá ti ó ní ọgbọ tí a bá ti lomi pé káàkà 3 days ọjọ́ mẹ́ta pé kákíyèsí àwọn àlá tí a bá ńlá ìwọ tó lórí ọ̀fẹ́ láti wọ ṣọ́ọ̀ṣì yìí bó yóò wà lórí afẹ́fẹ́ wàá rí nọ́mbà kan tí ó ń lọ tí ó ń bọ̀ lórí afẹ́fẹ́ lọ WhatsApp bàbá torí bàbá gbọ́dọ̀ pray fún ẹ ní kété tí o bá ti dọjọ kẹta sa olúwa ní àwọn àlá tó bá lá láàrin 3 days ó gbọdọ dé tí gbọ yín sa máa yá kàdé sàbátà. máa yá kàdé sàbátà. ọ̀nà tó wá lè gbà tó fi máa lórí ọ̀fẹ́ láti lè rí bàbá sọ̀rọ̀ ni pé wà á rí i pé o ní whatsapp number yẹn lọ́wọ́ mi ò bẹ́yìn tí ẹ wà nínú chọ́ọ̀tì sọ̀rọ̀ o mò ń bá àwọn tí ó wà ní orí afẹ́fẹ́ sọ̀rọ̀ wọ́n wà ní whatsapp wà á lọ whatsapp number yẹn wà á ní ẹ̀yìn ọjọ́ kẹta àwọn àlá tó bá ńlá wàá mẹ́sẹ̀jì bàbá bàbá ó dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ máìkì dúdà alẹ́ àsìdá ìka nílà. ẹgbọ́ ẹni tó ń bẹ ẹlẹyẹ lọ́wọ́ ẹ̀ nítorí ọ̀rọ̀ èmi àti ẹnu máa ń sàmì àbàmì ń bí kó tó pé ọjọ́ méje omi àti ẹ̀jẹ̀ ara ẹ̀ ó gbẹ. Ẹgbọ́ sọ̀la ni ó sọ̀ ni. Ọ̀la ni. Màáyí dùn náà ṣàrà. Ó ní àwọn iṣẹ́ agbára kó lọ ní òru yìí. Ó máa lọ ní òru yìí. Ó lóun fẹ́ jáde sínú afẹ́fẹ́ lọ. Màáyí kìdí ṣídà. Ṣídà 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 ló lọ́bà. Ó lóun fẹ́ rìnrìn àjò. Màáyí kàdí dùn àdà. Ẹgbọ́ ìmọ̀bi tó ti wò ìmọ̀bi tó ti ń gbọ́. Mi ò mẹ̀yìn tẹ́ wà bí tẹ́ máa sàmí.
Any tin in your fefe, soon dinner at his go key. I want Maleka to lay. To feba Maleka in linea doni on doke fa yita lo sami a yoka, lo ru ko luwa, lo ko du ogusi. Malimo. Na. Daru akobi. Gbogbo eyan gbe owo otun e lori e. Ije akobi. Sami o. Gbogbo eni to lohun o pi o pa. Gbogbo en to lohun mo ko ye mo ku e. To lohun ba pe isede mi ati e pa. Ta lo sami eyo kan loruko Jesu ile me. Amen. Aya ni so mo na ni gauda. Oh God, when you add your edge, ibi kibi to ba to mo oni ko gba duwa kan yi Oluwa talento mo ko ya ti mama o mo ko ya ti baba mi o tun mo ko me maye ke na so ya badina tari to lo wo fa so go mi ya lai na e pariwo arugo ojo emi eya meji lada o ya Sandy and I'm tired. Talk one more yet. One year, what can you do? Luria Fefe. What in see my head. One in Kyo, Kyo, to so Kale. So on a colomaso. Lani, oh God. I said, Daddy Lara Maleka, I say, Lunu, oh, Padli. Ah, yeah. Kaba Saida. Karua, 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 saiki. Wani kani yaka fina se, ni wansa kwe baba, mungu juo lonfu, oma. Maiki no sidabata. Maiki no sidabata. Maleka ini, onrore ti bo, ontoni lo ni kwe, ko baba baso. Enna wame ye jisoke. Enne to lo woni, deki itura ryo, deki akia. Samia yo kandoru kwa desu, onu yo milema. Sami Guraba Tai, Limalia. Oh God, one name became it all, one equal for my Yamara. It was all by Bello, you want for Mamara. Man for my Yamara. Massa, you got it, sir. Yes, I am. One again, Yamasa, I want to what Luria Bebe ever was Sammy. Oluwa saw Leruma Lake, I pray. I want Meggy Lacango, Angua, one I low. On ti aye won ni lo ni iwe igbelu aseja de lara maleka yi e sami o loruko oluwa o ye gba iwe ya imazinda aika imazinda edapo oh God maleka ni ohun ririn agbara laarin wa mike disa haida mike disa haida ohun de fa su ekun ya la mai din shada ha e do oluwa ni ki I want to go to the tomb. Beni Ola, Timaleka, I must so call it. Kimo Bagwe, Oluwa, Deki, or do a poom, you dope. I hear you. Masaka, Dama, yes. What, Omi dog, Bedani, eh? When you want to be a judge, just let me do yo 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 yo. Oh, only one nikan. He sent to le fun omo lo, ke se to le fun baba lo. Bo ba wa fe fun omo lo, a je po omo ti e na ma get omi ni bi to wa. Wa ka samu ADS, o ma fi we lo nikan. Ko na ni ose, ko na ni kenken, kan fi sanra so. Ala laarin ojo meta. WhatsApp baba. Ya kan mo ohun, ohun ti ori, ma si ba ai ga ba. Ninduwa me na saba dai egbo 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 awon ona to ti di
ọ̀nà owó ni mọ̀lẹ́kà ń sọ nípa ẹ̀ àwọn ọ̀nà owó ọ̀nà àánú tó ti bímọ ta ló sàmẹ́ agbára díle ó la ọ̀nà. Dádì mọ̀lẹ́kà yìí ni nínú ìjọ tó ń wà yìí tí ọlọ́run ti gbé òun wọ̀nyí ó ní òun ṣe ìlérí fún agbo òun pé tí agbo yìí yóò fi dàgbà tí ó fi gbó ikú ọ̀dọ́ ewé kò ní wọnú agbo. Bàbá olúwa ní pé májẹ̀mú ìrànlọ́wọ́ tuntun òun gbèdé fún yìí. Mada sáyidi hada bàbá ó ní tóun sọ yìí ó ní òsè tako kò sẹ́ni tó lè disturb ẹ̀ má jẹ̀mú ìrànlọ́wọ́ tuntun arúgbó ọjọ́ ló ń gbé lẹ́yìn lọ́wọ́. Dádì wọ́n ní àwọn kan máa sáré yáwọ́ lórí Facebook yìí wọ́n á sáré tẹ síà ní agbé 21 times pé mo sí ẹ̀ 21 times dádì sà olúwa ló fẹ́ mú àyàn mú àwọn sáré a kan tẹ sí àyẹn a jẹ 21 times a rìn ní 21 times olúwa ní ibi tí àyànmọ́ rẹ dúró sí yẹn òun fẹ́ mú sáré má ṣàyà kàbàdà yàmú sàmàlẹ́kà bàbá olúwa ní òun ń ṣiṣẹ́ agbára lọ o òun ò dẹ̀ dáwọ́ ṣẹ́ òun dúró nínú agbo yìí tóun ó dẹ̀ fi sọ̀kalẹ̀ òun ò ní dáwọ́ sí agbára dúró máa yá máa sún màlẹ́kà bá dà. ẹ wo ó ní gbogbo èèyàn ní kó gba àdúrà yìí o lè mọ gbà báyìí o lè gbà nílé ẹ tàbí kíbi tó bá ti ó ní ká gbàdúrà yìí olúwa jẹ ẹni tí ó ràn mí lọ́wọ́ orí náà rí mi. Dádì ẹ gbọ́n tí mọ̀lẹ́kà yìí sọ ni ó lóun òun fẹ́ àmì nígbà tí òun bá dé tí wọ́n sọ pé nígbà tí lágbájá gòkè ẹ̀mí ìsọ̀kalẹ̀ rẹ̀ ni májẹ̀mú báyìí ó tún tẹ̀síwájú nínú agbo yìí dádì ẹ gbọ́ kí ni tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí òkè dádì sà bíi iṣẹ́ bíi tó tí ó fẹ́ mú agbo tẹ̀síwájú sà iṣẹ́ olúwa masaya kabali masaida haida náà bàbá kìí ṣe àfipáṣe àwọn tó bá ní orí ọ̀fẹ́ kan lè yọ̀ǹda fúnra rẹ̀ ó bá wù ú tí ó wò pé òun fẹ́ àyànmọ́ yìí ìrìn àjò yìí kò sí nǹkan tóun fẹ́ fi sùn kọjá pé kí àyànmọ́ tòun náà kó sáré wọnú ògo so ọlọ́run lè lò ó fún ìrìn àjò yìí pé iṣẹ́ tó ń lọ nínú agbóòjọ́ yìí a gbọ́ pé olúwa ti ra ilẹ̀ tuntun fún alẹ́gbẹ̀ẹ́ títì síbẹ̀ ní dádì sá a dẹ̀ nílò àwọn nǹkan tó pọ̀ but tí so wọ́n ara pan bíi pan igi bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọsà máa sígáàrù adamata yìí sá ó lóun kàn lè rí pé ọ̀gọ̀rọ̀ ènìyàn tí ò ṣe kà òun lágbára bọ́ndù méjì bọ́ndù mẹ́ta bọ́ndù mẹ́rin bọ́ndù márùn-ún mo lè fi sọ́pọ̀tì pé ní kété tí màlẹ́kà yìí tó bá ti sọ̀kalẹ̀ dádì sá olúwa ní pé kí á gbé lọ sí orí ilẹ̀ yẹn kí wọ́n wá fi ẹnu ara rẹ̀ bẹ́ẹ̀ sà orí ilẹ̀ yẹn kí wọ́n pray fún gbogbo anybody kó pray fún gbogbo anybody tí ó yá èmi ń lo pánù bọ́ndù kan èmi san pánù bọ́ndù méjì èmi san pánù mẹ́ta bẹ́ẹ̀ ni sà tó bá ti wá sọ̀kalẹ̀ so gbogbo àwọn tó participate nínú bọ́ndù kan wá lọ gbàdúrà fún wọn lórí afẹ́fẹ́ pé gbogbo ibi tí àyàn mọ́ wọn takú sí kó gba ìsáré ye kaba dinu sabata ẹgbọ́n ò ní apariwo olúwa mú mi já gbangba olúwa mú mi já gbangba maya sada ní kaba níbùdó àtàlẹ́.
esame wa jagbangba. Amen. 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 Aba, wa ni ohun ranmo leka yi si inu ijo yi lasan bi ko se ki ijo yi ko ma fo. O si bi to fo nfo lo nu ogo ni sa. Nfo lo sinu ogo. Na sadida hada. Na. Na. Daddy, won ni ke ske ki awon mewa to ba ko participate yen ki won send oruko won si ni WhatsApp. Awon mewa to ba ko sare da bondu pan ki won send oruko awon awon ki won send e si ni won so ki e wa gba duwa fun won ni ayoto pe ayan mo ese ko ma sare ni kwada ma tali masha dimbuda la no gba do sada baba oni jeje mo pe ogoro eniyan ti o ba lori ofe lati sese yi ohun e olorun alaye ohun o mu ki ayan mo yen ko sare koja ibi ti won lero do ga me sa bahada na eh na sa agbo ola ni o so kale abi eh a si gbodo munu edun ki na ti o munu edun yen ni pe a si nkan kan fa won eyan ti gbogbo eyan se kini o ti gbogbo eyan je pe awon enikan wa nbi ma nowo mejeje soke same ise olodumare ti nlo lowo yi loruko Jesus ti nasareti o ni gbeyin mi awon to ba ni ori ofe eyan mewa boye ogun eyan proge eyan eye emi nikan eya lori afefe mo le gbe ogbo nti onje ti enu o se kini o ti o je iyan ni kini o iyan ni oda ma saya kabata ti be ti le gbe tawon yin je lo pe nti awon yo se kini o ti won je sa oluwa ni pe ki eni yen sa oni ko pariwo pe oluwa je ki ogoro eniyan ki o dide funa lowo mi daddy e de keni yen whatsapp ko ko lo si whatsapp number yin ko mu whatsapp number yin ko pe yin daddy sa ayan mo oto ayan mo e ma sise oto ni besa ki o su kejo yi ko to pari so enikan enikan o le pe in ti awon yen sikita ti o je ni kini o ni ola e tesami eni ogore niyan yo sin mi mika saba yi maleka masaba ai kida haidu no sha na eh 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 tabi o ni ewo bi olohun ti de ohun lo majemu agbara aije ati aimu I le se bo se wu I le wo so bo se wu I le rin bo se wu sa o lo nlo irora irora abo easy ni sa irora to hun ti ohun ran ti ohun ran pass le ri te yi ohun fi soro si ayan mo ti won se tan lati dide esame loruko awon tan se tan lati dide fun ise yi o lo nsoru agbara jade fun won wi pe iran lowo ti o ni dawo duro angeli mu o gbe o le won lo masiba maleka musa ne guda nazan daddy oluwa ni ohun ni olohun yes ohun ko yi pa hallelujah hai zmara no no sa hadu no baba oni isokale ola oni ogoro awon ogun orun ni won fe sin ohun won de fe gbe opolopo ayan mo soke amen so ba ni gbe in ti oni je mu ambi lo lo ni se ni ale ola ale ni o yes sir won abere lati ago mewa masba maleka da sadini daddy oluwa ni ohun ni olohun ohun igbara ohun te siwaju ohun ba isi agbara lo daddy sir oni ti ori ofe awon to ba ni ori ofe boya eyan bi 100 eyan bi 50 kan le bless won ton ba bien ba se ni ori ofe kan kan tani ore pe maleka mo fe le se kini o mo fi ta o lo yes hallelujah hallelujah number 1 o ba ti ra iso wa bi ra iso
en wele ti ra isu wa sodo maleka era lopo lopo era lopo haleluya bi o tori ni ola yes lofe lofe afa fun awon eyan ni eso kokan latori together latori itei eyin eyan era isu wa awa abe fun awon eyan lofe fun dagan bi o no we don't sell anything here no I could be ti won ti ma se business gbogbo e won ta 2000 be a ta un ko no be you wore awa en te wa lo online o le sign welcome come in there yes enu wa nikan lohun e mu kan lohun a ka te wa ni mo le fi ranse ka ni mo le ju bayi ma yo kan de on to wa leko bet mo fi ele da be gbo yin te wa nbi iwo na try ko ra isu isu o wa ni emi o ni ra bi won fe mi na no iwo na ra wa awa o fun gbogbo eyan abe ko to ko de to seku alejo ma wa o nle ma wa en to ba tun ku gan to toju e eni ba ba wa lalejo yes to mo gba ti elemi goke to ba ba wa lalejo kile ma se ha to fun leso ben ara won kan ma je mu yen lo wa nbi nti mo le ni kera wa o ni eso ade da pada na fun yin ni lo fe e ri owo olo amen yes mo le ri owo amen yes mo le ri owo amen yes mo le ri owo olo amen yes mo le ri owo olo amen yes maleka en nawasi pe ki agbara oga ogo gbodo re agbara oga ogo ki agbara oga ogo gbodo ja ogo mo se mo ko se agbara oga ogo ko ti e gba duwa yes sir oya yes yes lo amen haleluya haleluya o da o na to n gba ti o ma ke na to n dise o n je pelu agbara o mo pariwo o ti o wa kan yin pray fun e wa agbara olodun ko di mu yes godo sokale sinu aisi godo sokale sinu iji eke adua oruko Inta so le kan mo be tenu mo die. Yes sir. Pe ki igoke e ko ni ami. Be sir. Be. E ma gbo ba ara nje yo. Mo je tan be sir. Ba ara so yo gbo. Yes sir. Ba fun lo yo wa na tan. Be. Be te pe de kan pe oni ibi to lo e se fun wa yen. Yes sir. Lati bo be. Man. Eni ba ni agbara ko ra. Man. Ba no bo ndu. Temi ba jo iwo ni iyen ma moju to. Yes. Pe ki n fi sori igoke yi. Yes. Pe nigba to goke to so. Imi na nipa ati pin. Ora pa ni. Iyen o duro titi. Lai lai. Ben. E mo yo do ti pa nu lo ni. Ben. Yo le wa ni ranti. Yo le wa mi, yo wa fun ranti. Yes. Eni ogun ba fe dide se ni yen. Mhm. Orun o ranti ma je mu pe a. O da siri bo. Le mi. Olorun. Olorun. Nigba ti ijobe wa ni o. Eni ba lo wa ni o. Orugo Jesu. Orun ma fi won se. Amen. Ola lo ma so. Ogoke ni o.
Qui doit m'avoir grand massa behind it? Est Sami, idiot, ne voulez ma candidat, ça va. Daddy, on intègre soit toi. Ti on ti, ti on sonye. Fon, quand ti on basse, bah, pan yé. On l'a fait dans le jour où on a dit que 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 on a dit gbogbo agbara to nilo lati galaye ase aje aimu loruko Jesu oya oyonda efe mi agama so de nagada nu ima ton ba je ko lo father lost my head oni ewo eyin eyan te nwo nloju koroju bayi oni ke mura ni ola tori pe awon maleka fe pin awon ebun to le gasaba hasaba de ku saba dande na go na sasa. Only a young man one one you online. Two no two two on your tony. Madisa. Make any yet your log bad doa, Oluwa. See lekun and what to get your jewelry, me love for me. Tony, no one by you. Aisa. Nazala. Daddy, oni a call it. I want ti o ba ku awon eyan ni enu jo ni isokale won oni ki won lo call it. Aarin ojo meje won wo business won eru ma ba won. Amen. Ki lo ma meru pa won awon iyanu ti o sele lori ise won ri awon anu ti o fohun lori business yen ri oni awon maleka won yo pe jade fun won. Amen. Once I give up, nisa. Only let Cassie, you want to let your man or yak bow my. You want to nilu ama or yak bow my. On tafi say nu ye. On tafi say nu ye. Akbar I ye, I muma leka I oya oshi. Nanga wuzaba, gabza. Ngodi naza. Only, sa. Only care wow coinican, el coinican. Tosare be video ye. Tok beni, to siare. Ni me 30 oni ke sare wu eniyan teni yen ba ti ti sare wa nbe o lohun fe soro agbara kan si ayan me me 30 kini ebo 30 times to sare mu sare ni 30 times mass gaba leader hamat saba masa pe ki eniyan ri ko n pe sori WhatsApp number baba enowo mejeje soke ko to ku nbi emi ati eni o ni irin ajo yi ko to sokale loruko Jesus ama mu eri wa.
Oni omi wa yen ologbagbara. Amen. Olo omi wa yen ologbagbara. Amen. Olo omi wa yen ologbagbara. Amen. Ohun ti emi ati e ta ba ti soro ase yen loruko Jesu ari be. Amen. Jesu Oluwa wa. Amen. Jesu Oluwa wa. Amen. Isure maleka masina. Amen. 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 Amen.